ni igba kan ni aye egbon han oba kan nbe ti o ni aja adigbologi mewa loju oba yi o mo lo gbonju o gbogbo wa re lo si da tele ti o ti wu benikeni ba so wi pe be ko ajuwon fajaje gbogbo awon eru oba to ba sase mo se pere lawon aja adigbologi yi fi mo soran ajija lo ba dojo kan ikan lara awon eru oba yi mo soro kan to bo sodi lara oba yi inu re o si dun rara lo ba yi ba pa lase fun awon eso re wi pe ki won lo ju eru yi fun awon aja adigbologi je leru yi ba fi gbe bonu wi pe ha kabiyesi odun mewa gba ko mo ni mo fi sin yin a se mo se ojo kan le fe se yi tan leru ba be kabiyesi wi pe e ba dakun dabo e fi yedenu e fun mi lojo mewa pere ke to so mi fa awon ajaje kabiyesi mo gbebe re eru yi o se meni ko se meji o to eso ti mo fun awon aja oba lo njeje lo wi pe dakun mo fe mo fun awon aja yi lo njeje fun ojo mewa oro yi ko eso na lo minu o ya lenu jojo sugbon gba bẹẹni eru yi bẹrẹ si ni tọju awọn aja naa o bẹrẹ si ni fun wọn lo njẹjẹ o bẹrẹ si ni wẹ wọn isi n pese ọpọlọpọ ọna gbaye gbadun fun gbogbo awọn aja naa n fun wọn lo njẹ lasiko to to atasiko to yẹ amọ ba wọn ṣere kódà amọ yọ egbọn lara wọn atunmọ wẹ fun wọn loorekoore gbogbo ọna patapata larakunrin yi ti fifẹ han awọn aja naa ọjọ́ mẹ́wàá tó bá dámọ̀ pé ìgbà kó ọba yìí bá pa láṣẹ wípé káwọn ẹ̀ṣọ́ ó lọ sọ arákùnrin ẹrú náà fún ajájẹ gẹ́gẹ́ bí èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́yìn tí wọ́n sọ arákùnrin yìí fún àwọn ajájẹ tó ń kọ́ gbogbo èèyàn mọ̀ ló yanu gbàgà tí ò lè pàdé torí yàlẹ́nu ló jẹ́ nígbà táwọn ajá ńlá lẹ́sẹ̀ kàkà kí wọ́n jẹ́ ohun tí ọba yìí rí ó kọ́ lóminú gbà òun ló sì mú tó wá sọ wípé èmi gangan ni wà ń ṣẹlẹ̀ sáwọn ajá mi ẹ̀rú yìí bá dá ọba lóhùn wípé ọjọ́ mẹ́wàá péré ni mo fi tọ́jú àwọn ajá yìí tí mo fìfẹ́ hàn wọ́n n ò sì gbàgbé tí mo ṣe fún wọn ṣùgbọ́n odidi ọdún mẹ́wàá gbáko ni mo fi sìn yín tọkàntọkàn tinútinú tìfẹ́tìfẹ́ àṣìṣe mi ọjọ́ kan ẹ sì gbàgbé gbogbo ohun tí mo ti ṣe ní iye ọba yìí bá sọ wípé ha àṣìṣe gbáà lòun mà ṣe yìí ó sì pa láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ rẹ̀ kí wọ́n tú ẹrú náà sílẹ̀ ìtàn yìí kọ́ wa wípé ká má torí ọjọ́ kan àìmọ́ṣe ọmọ làkejì ṣe wọ́n ń kà ká rántí ohun rere tí wọ́n ti ṣe sẹ́yìn rí ẹni tó ṣe ń tó dun ní ń kọ́ ó ṣe lè padà wá ṣe ń tó dùn mọ́ ni